Good evening and welcome to Just Event Online News at 9. Emani Fat Ismahil. The news headline. Bí a ṣe fọwọ́ sọ́pọ́tì wa ní gọ́vnà tàṣí ní ẹ̀ṣẹ̀ ta ní pamsec mẹ́ta kán dàgùn torí tọlọ́hún kán bá àwọn tó wà ní councilor chairman world kọ̀ọ̀kan sọ̀rọ̀ pé kọjọ àwọn márààrún kan help wọn kìí ṣe pé wọn wá débẹ̀ tí wọn ní sàǹfààní fún gbogbo world a máa ṣàǹfààní náà tó jẹ́ abarapá a sì máa ṣàǹfààní tó fún ọ̀ tó jẹ́ àkàndá kankan dán wa wò a rọ gbogbo world kọ̀ọ̀kan náà tán máa gbọ́rọ̀ yìí kán jọ kán dán wa wò torí pé kí ni àwa náà bá ṣe wà yín ọ̀pọ̀lọ wà làákàyè wà ojú ni ò sí ẹsẹ̀ ni ò sí àmọ́ tí wàá dá o ẹ rí i pé dáadáa ń bẹ nínú àwa náà. Àwa pẹ̀lú àtẹ̀lé ẹni tó jẹ́ ẹ̀ṣẹ̀ àwa disable àtẹ̀lé wọn wá síbí láti wá fi ẹ̀hónú àwa àkàndá hàn torí àwa àkàndá náà wà lára àwọn tó contest fún councilorship ní wọ́ọ̀dù wa káàkiri especially ìlú èmi ní ìsìlọrin west local government ní oko irin lèmi ti contest ṣùgbọ́n wọn àti ẹ̀fẹ́ count wa rárárá so àwa àdúpẹ́ lọ́wọ́ alhaji abdulrahman abdulrazak ẹlẹ́yinjú àánú tó count àwa àkàndá sí tó fi fún ọ̀gá wa ní ẹ̀ṣẹ̀ àdúpẹ́ gidigidi ó sì tún dára lójú pé wọ́n tún ṣe sí ju báyìí lọ fún wa. Èmi mo wà ní àwọn aspirants fún disable òun wá councilor bòdì sáadú ward so tí ìjọba mo sì mọ̀ pé ìjọba abdulrahman abdulrazak ẹlẹ́yinjú àánú ni ti ń sanu tọmọdé ní sanu àwọn àkàndá ní èyí tí ò ṣẹlẹ̀ rí wọn afẹ́ kó ṣẹlẹ̀ láàyè tiẹ̀ ní ìṣẹ̀lẹ̀ wà látẹ̀ tiẹ̀ ilé ìtọ́fẹ́ ṣẹ̀yìn náà afẹ́ kó tún jẹ́. Ẹ̀kasọ̀ orúkọ mi ni Bala Abdulmajid Raji láti Ọfà local government ní wọ́ọ̀dù tó jẹ́ Ọ̀jọ̀mú central A ward. Ohun tí ó ṣẹlẹ̀ ní òde tí a wá fún ni pé àwọn akẹgbẹ́ mi tó jẹ́ àkàndá àti pàápàá jùlọ àti èmi náà a gbìyànjú láti díje fún ipò councilorship oríṣiríṣi awuyewuye ni wọ́n ń ṣẹlẹ̀ ní ọ̀kan òjọ̀kan ní wọ́ọ̀dù ẹnìkọ̀ọ̀kan irú wọ́ọ̀dù tèmi ń ṣe àkọ́kọ́ nígbà tí mo submit lẹ́tà mi wọ́n deny lẹ́tà mi wọ́n ní mi ò submit ẹ̀ lẹ́tà wọ́n padà láwọn rí lẹ́tà mi nígbà tuntun yá wọ́n sọ pé èèyàn kan ti ń ṣe wàhálà bọ̀ síwájú pé ti ń náwó fún àwọn because pé àwa ò ní owó tí a nà gẹ́gẹ́ bí àkàndá àkàndá ń tiraka ni so ó jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi pé ṣé àwa ò kí ń ṣèyàn ni ṣé àwa ò kí ń ṣe ara wọn ni so láti ibẹ̀ láti pe olórí wa tó jẹ́ ọ̀gá àwa àkàndá tó jẹ́ ẹ̀sìn ìpè kí ni ìrànlọ́wọ́ tí wọ́n ṣe pa lórí ọ̀rọ̀ wa lórí dèdé nǹkan tó bà wá lọ́kàn jẹ́ pé àwọn ò kí ń sara wọn a sì mọ̀ pé ẹni tó jóló. Orúkọ mi honourable Salihu Habeeb bàbá olóyè mo jẹ́ ẹ̀ṣẹ̀ on special needs to the Kwara state governor Malam Abdulrahman Abdulrazak on special needs. Lónìí a wà ní old party secretariat APC ní Kwara state ní Tankẹ. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ council election tó ń bọ̀ wá adúgbò ọlọ́run fún gómìnà tí ọlọ́run fún wa Malam Abdulrahman Abdulrazak fún bọ́n ṣe ka ọ̀rọ̀ àwa àkàndá bọ́n ṣe mú ọ̀rọ̀ àwa àkàndá ní ọ̀kúnkúndùn látara pé wọ́n yan ìkan nínú wa tó ń jẹ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan as SA on special needs so a dúpẹ́ púpọ̀ fún wọn wọn ò fi mọ níyẹn nìkan àkàndá mẹ́ta ni wọ́n ti na ti appoint as permanent secretary ní various ministry so tí a ń rí ìdùnnú àti ikún lọ́wọ́ ìṣẹ́ṣẹ́lẹ́sì lórí ọ̀rọ̀ ti local government election tó ń bọ̀ wá yìí wọ́n tún ṣe dáadáa fún wa náà torí wọ́n make form free for person with disabilities so a dúpẹ́ ló púpọ̀ fún wọn bó bá ṣe ṣe fún wa yìí àwọn kan wà ní kọ̀rọ̀ tí wọn tiẹ̀ fẹ́ rí wa rárá àwọn nínú out of 193 wards ta ní
awon tan jade fun councilor ni akanda they are 16 so emi ni mo tun plead si won pe e je ka minimize e ka lu ka ma ju 5 lo at least 5 out of 193 so mo ro pe ko poju ta ba tan ba se fun wa kan fun wa free oun ni ni a fe awon mararun yi ni local government ototo ni enikan lati ofa oruko Abdulmajid Raji esa ojo mu central A ward lati ofa local government Ibrahim Olatunji Ilorin West Okoerin ward Moro Afolabi Ibrahim Bodesadu ward abi aha so ani enikan lati asa local government Abdugani Atanda miran ti ward so awon marun ani enikan lati edu local government so I minimize so the 5 yen ni pe ko ma fi di wahala but enu awon marun ta wa request yi na so awon o jo mi loju pe awon eyan awon elders ni ward kokan won tun frustrate won fun won laye lati participate ninu primary leyi ti o de bojumu mo mo pe ki se dunno koni je dunno fun governor fun awon tan ba gbo pe won se baye fun awon akanda so awon fi asiko yi paro asi excellency Malam Abdulrahman Abdulrasaq awon mararun yi kan ba wa fun won automatic ticket